My George, the true Igbo man, wants to leave us with the Ile-Ife chants. Ife òye lagbo, Yibo ni mi o, ọmọ olódò kan ò kéré, ọmọ olódò kan ò tààrà, odò tó sàn wéréké, òde ẹ̀ǹkùlé ọ̀ṣílẹ̀ ó dàbàtà, òde ẹ̀ǹkùlé adéláwẹ̀ odò òkun, oníké ò gbọ́dọ̀ bùnmú abájà wọn ò gbọ́dọ̀ bùwẹ̀, ògèdègèdè oníṣòbòrò ni ó mọ omi odò náà gbẹ, ṣòbòrò míhùn mi, ẹ jẹ́ kí ibi dandan máa bá lábẹ́. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Òyì, kògá kò bẹ̀rẹ̀ là á kí wọ́n nífẹ̀ẹ́ Òdáyé, bí a ò sì kí wọ́n nífẹ̀ẹ́ a kì í tábẹ́rẹ́ ojú bíntín ni wọ́n fi wo ni. Èmi wá kọ́ba nífẹ̀ẹ́ mo là kún, ọba nílò ṣeéṣe fún àdèmúlà wọn ní àpàlàdù, bàǹtẹ́gbọ̀ọ́rọ̀ nímúfẹ́ hùn mi, ṣẹ́gi ọ̀wọ́ àti tẹsẹ̀ ká.